happy birthday Afọláṣadé Afọláṣadé o arẹwà lóbìnrin òní o lọ́jọ́ ìbí rẹ̀. Afọláṣadé ń sọjọ́ ìbí o Afọláṣadé ń sọjọ́ ìbí o gbogbo ènìyàn ẹ bá mi yà kí wọn Afọláṣadé ń sọjọ́ ìbí o Afọláṣadé ń sọjọ́ ìbí o Afọláṣadé ń sọjọ́ ìbí o gbogbo ènìyàn ẹ bá mi yà kí wọn Afọláṣadé ń sọjọ́ ìbí o Afọláṣadé ń sọjọ́ ìbí o Rukayat ń sọjọ́ ìbí o gbogbo ènìyàn ẹ bá mi yà kí wọn Afọláṣadé ń sọjọ́ ìbí o Afọláṣadé ń sọjọ́ ìbí o Afọláṣadé ń sọjọ́ ìbí o gbogbo ènìyàn ẹ bá mi yà kí wọn Afọláṣadé ń sọjọ́ ìbí o Afọláṣadé máa yọ̀ ọmọ máa kú ọdún Afọláṣadé máa yọ̀ ọmọ máa kú ọdún ọmọ máa kú ọdún òní òwe ọmọ máa kú ọdún òní òwe Afọláṣadé máa yọ̀ ọmọ máa kú ọdún. Alhaja Afọláṣadé o Rukayat ni mò ń ké sí o Alhaja ilé àdára níwà mo kí ọ dáadáa ọdọọdún tó rí ni lásán ọdún nìkan wà ọdún onídùn ká mọ̀ràn mo bì lórí àtẹ Afọláṣadé o Alhaja Afọláṣadé mọ̀mọ́ bínú pé mo bá ọ lóye mo pè ọ́ lóko ọkọ̀ náà fi pọ̀ balade Afọláṣadé o ìwọ ti sọdún èyí náà o ọlọ́run ọba ájú sẹ̀mí yìí tówó tọmọ ni adára níwà mọ́ gbọ́ abiyamọ rere ni Afọláṣadé o ìbàdí àràn ìbàdí ìlẹ̀kẹ̀ apọ́nbẹ́kọ rẹ arẹwà lóbìnrin ní kúkú ṣe ẹ bá ń kọ́ lọ́jọ́ bí gbogbo orí kádùn mọ̀mọ́ kó àṣeyẹ òjòjò kí sowó kọ́mọ lè méjì àkókò làrọ̀ tá lè lé bàbá tó bí ọlọ́mọ wa máa gbọ́ mo fẹ́ lọ Ìkìrun o Ìkìrun ògùn bẹ́ onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni ẹ̀tẹ̀ ẹ̀ka ni wọ́n kí bàbá tó bí ọlọ́mọ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ọmọ onígbó àtàrẹ ọmọ ẹrú kò gbọdọ̀ dèrè ìwọ̀fà kò gbọdọ̀ dòdòkòrò Ìkìrun àgùnbẹ̀ nígbàbà lórílẹ̀ àwọn bàbá tẹ̀yìn ẹ̀yìn lọ́mọ bí sùjì náà tán o màró mú bẹ̀nu ìrẹ̀lẹ̀ ní mo kò ní sa ìrẹ̀lẹ̀ mú kírun rokún ìrẹ̀lẹ̀ ti mú kírun rọ̀ ọ̀sà ìrẹ̀lẹ̀ ti mú kírun dùn gbọ́ngbọ́ngbọ́n ọ̀yá ṣe tán ọ̀yá wọlé nílé ra ọba lùfọ́ ṣe tán o ọba lùfọ́ wọlé lẹ́rìn ìrẹ̀lẹ̀ ṣe tán ìrẹ̀lẹ̀ wọlé ní kírun ńlẹ̀ bàbá tóbi ọlọ́mọ pàǹkẹ́rẹ́ ni wọ́n mú dùbú Ọ̀ṣun ọmọ agbórí ọ̀rọ̀ pété orí ènìyàn tí báwọlé kírun àgùnbẹ̀ kó mọ̀mọ́ wulẹ̀ mọ́kọ́ dání o torí àpáta ńlá ńlọ gbẹ̀lẹ̀ ní kírun ọ̀tọ̀ nítorí oníkálukú ní musu ẹ̀ lọ́wọ́ ìsújì náà tán ó bọ̀pọ̀ ọmọ alẹ́kùn kọ́ gàgàrà tí kò lọ́dún ọ̀nà ilé bàbá tó bí ọlọ́mọ orí òwò ṣe rẹ̀ gbilẹ̀ nísàlẹ̀ ọ̀sìn orí ni ta ló sọ pé kírun olódò ta ló lò ṣeré o ta ló lọ́kọ́ ta ló lò ní tókì omi táyà tó mọ́ ń pọnmu tẹ́ni gbọ́lá ọmọ olóbì ìforúso ọmọ olóbì kan wọ́wọ́ ti wọ́ ọmọ olóbì kan wọ̀wọ̀ ti wọ̀ ẹ̀yin lọ́mọ olóbì kan òbí kan èyí tó bá fẹ́ tẹ̀ ní àwọ̀ sẹ́rù ẹni èyí tó bá fẹ́ tẹ̀ ní àwọ̀ sínú gbó ẹranko arìnfìjẹ ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ ni Ìkìrun àgùnbẹ̀ onílẹ̀ òbí lè mí ké sí lọ́wọ́ Afọláṣadé o fámọ̀ gbọ́ tọ́ba níta ló ní kí n kọrin ewì yóò mọ̀mọ̀ wà fojokojo orí Fọlárin o Yẹmi Fọlárin ló ní kí ọ lẹ́gbàá àgbègbè ó ní kí ọ fún owó kí n kí ọ fún ọmọ Fọlárin o ọlọ́fàmọ́jọ lálọ́mí ọmọ abísùjókọ
ìjàkátà kìí lóró tọ́fà mo kí ọ dáadáa ó ní nǹkan Fọláṣadé pópó òrìkádùn ó ló ti sọdún èyí náà fọlọ́wọ́n ọba tún jò sẹ̀mí ìtòwó tó máa kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ Fọláṣadé o èmi mọ̀mọ́ wọ́n kí ọ lónìí mo dá a lé akéwìdògo mo lémi òkúkú ní yọwí èmi làkàlùwẹ̀dẹ tíjà máa ń lulẹ̀ bí òkú ọ̀rọ̀. ìjòyà Afọláṣadé máa jò máa ní sólódé. ìjòyà Afọláṣadé máa jò máa ní sólódé. ìjòyà o alájà ìjòyà o Afọláṣadé ìjòyà o Rukayat ìjòyà o Afọláṣadé máa jò máa ní sólódé. ìjòyà Afọláṣadé máa jò máa ní sólódé.